ohun akọkọ ti Adamu sọ ni ọba Edenu ni ife si Ọlọrun ati ibẹru Ọlọrun. Ibukun akọkọ to ye ka ni ife si ekeji ara wa, ife si Ọlọrun ati ibẹru ekeji ara wa ati ibẹru Ọlọrun. Jẹ ohun to ti pa ọpọlọpọ kun patapata. Ohun ti o ri wa wi pe o ri, ohun ti o gbọ wa wi pe o gbọ, ohun ti o mọ wa wi pe o mọ. Nipa eyi ọpọ ti di oku tegungun rẹ ti bajẹ nu koto, iwọ lo ṣe. Ya ara rẹ wo, ǹjẹ́ ọ̀pọ̀ ohun kọ́ lọ́jọ́ ìmọ̀ èké tí ó ti yọ jáde? Gẹ́gẹ́ bí ìwé Gálátíà orí karùn-ún lẹ́sẹ̀ kọkàndínlógún, ẹnikẹ́ni tó ṣe èyí gẹ́gẹ́ apọ́sẹ̀ Paul ti sọ fún wa kò ní nípìn ní ìjọba o. Ẹlòmí ń gbowó, ẹlòmí ń gbé bíbélì sórí o, ọdúnnàmù mo wà bẹ̀. Ìwọ kò gbọ́dọ̀ pé olúwa orúkọ olúwa Ọlọ́run rẹ lásán. Nípa èyí ó di àpàyè. Ṣètánì ìmọ̀ èké jẹ́ ohun tó ti pa ọ̀pọ̀lọpọ̀ kún pátápátá. Ohun tí ò rí wà wí pé ó rí, ohun tí ò gbọ́ wà wí pé ó gbọ́, ohun tí o mọ̀ wà wí pé o mọ̀. Nípa èyí ọ̀pọ̀ ti di òkú tegungun rẹ ti bàjẹ́ nu koto, ìwọ lo ṣe. Ya ara rẹ wo, ǹjẹ́ ọ̀pọ̀ ohun kọ́ lọ́jọ́ ìmọ̀ èké tí ó ti yọ jáde? Gẹ́gẹ́ bí ìwé Gálátíà orí karùn-ún lẹ́sẹ̀ kọkàndínlógún, ẹnikẹ́ni tó ṣe èyí gẹ́gẹ́ apọ́sẹ̀ Paul ti sọ fún wa kò ní nípìn ní ìjọba o. Gbogbo akọ ni yóò sùn, ìyẹn jẹ́ pé gbogbo akọ ni yóò kù, ṣùgbọ́n lójijì a ó yí wa padà. Tí a bá yí wa padà, ẹlòmíràn gbé ẹ̀mí ara mímọ́ wọ̀, ẹlòmíràn gbé ẹ̀mí èrùpẹ̀ wọ̀. Gbogbo akọ ni yóò kù, gbogbo akọ ni yóò sùn, nítorí Jésù wí pé lóòótọ́ ni mo wí fún yín, ẹnikẹ́ni tó bá gbà mí gbọ́, tó bá wà láàyè kò ní kú, tó bá sì kú yóò yè. Èyàn jẹ́ wípé ẹni tó wà láàyè tó gba Ọlọ́run gbọ́, wọn kì í kú, wọ́n yí àwọ̀ padà ni. Àrùn méje ló bẹ. Ibi tá a wà yìí, ọ̀run àkọ́kọ́, ọ̀run ẹ̀kejì, ọ̀run àpáàdì, ọ̀run ẹ̀kẹta, pàràdì, ọ̀run ẹ̀kẹrin, ibi tí àwọn ẹ̀dá àlàyé wà, ọ̀run ẹ̀karùn-ún, ibi tí àwọn màlẹ́kà Ọlọ́run wà, ọ̀run ẹ̀kẹfà, ibi ìjọba Jésù Kristo, ọ̀run ẹ̀keje, ibẹ̀ ni ibùdókọ̀ Ọlọ́run. Jọ Celestia ti dúró bọ̀yìnbọ̀yìn, bí kò bá sí òfin kò sí ẹ̀ṣẹ̀. Lónìí ẹ máa rí pé constitution wa ti Celestia akọ nǹkan púpọ̀ sínú. Constitution náà ó dúró lórí èmi olùdásílẹ̀. Irú wọ̀nyí tó tẹ̀ yóò mú mi yọ òfin mìíràn jáde wípé bí nǹkan bá jẹ́ báyìí kí báyìí máa jẹ́ báyìí, bí nǹkan bá jẹ́ báyìí kí báyìí máa jẹ́ báyìí, nígbà tí nǹkan bá fẹ́ gbẹ́sẹ̀ báyìí kan sọ báyìí, màá fi gbogbo èyí tó tẹ̀ yìí kó lè da lẹ́yìn lọ́lọ́run dá mi sí kiri kó lè jẹ. Èyí tá a ti rí nìsí bí Ádámù ò bá túbú a kì í ó fún Mósè lófin mẹ́wẹ̀ẹ̀wá. Ẹ rí pé pàtó lọ fẹ́ fún Mósè lófin mẹ́wẹ̀ẹ̀wá, ohun àkọ́kọ́ ni ìwọ kò gbọ́dọ̀ ní Ọlọ́run mìíràn pẹ̀lú mi. Ìyẹn ni wípé ẹ̀ṣẹ̀ àkọ́kọ́ tí Ádámù dá ni pé ó ní Ọlọ́run mìíràn pẹ̀lú Ọlọ́run, inú Ọlọ́run ló fi le. Nígbà tí iná ń jẹ́ tí mo wà láyé ìyẹn jẹ́ pé constitution ti Celestia kò tí ì dópin. Ó ní ìgbà tí wọ́n bá sùn gbogbo ohun tí wọ́n bá ṣe kalẹ̀ láàrin wọn tún á gbé dìde. Ó kọ ọ̀pọ̀ nǹkan tí mo rí
ti mo tun gba fi ku ofin ati ilana o le joku gbanin le igba ti mo le tori a ko le ko pe ki elesi kan to fe je ma je kaluku fun lati je to ba fe a ru tori oro esi ki jo oja ki selesi a to di aye esi kan ti daye awon elesi yan ba selesi aja igba ti selesi esu daye awon esi mi tun daye Celestia no go bawon elesin eja awon elesin to wa nu Celestia pupo won ti je elesin ninu church kan ri o won ni won wa ni won ri pe Celestia da sugbon nipa ton tun ri pe Celestia o tun da gege bi ibi ton ti ko ko da kon to wa eto won ni kon ju gbe mo ti ju ton le ti won da kan ru eto ri kan na ju le kon tun po si bobi se efin a n wa ni bi a ba ribi to dogba a o gbe bẹ bi o gba dogba ko ọrọ ẹsìn kì í ṣe ọrọ ja nítorí bá Celestia kò ka kíní wọwàlù wọwàlù bẹẹ ni orúkọ máa ń jẹ evangelical wọwàlù bí a ti gbọ sí a ò bínú sí wọn wọn náà wọn wá sí ìwàásù ọlọrun ni a ò lòdì sí orúkọ Celestia ta rẹjísítà làwọn apá mi. Hopefully that's it.